màá pè é sí. Fún ọtọ. Security alágbọ̀rẹ̀. Security alágbọ̀rẹ̀. Bàbá ní kùn ayé rẹ̀. Ṣé àjọpọ̀jọ ẹ̀ ṣé àyẹ̀? Ọdún ẹgbẹ́ náà ṣe ọdún ẹgbẹ́ náà ṣe Yàrá ẹgbẹ́ sàrà.
ẹ sáré ìṣẹ́jú márùn-ún fún bàbá yìí.
gbọ́dọ̀ lọ́jọ́ sùn. Ṣé ìgbàdé mi màá náà pé mo ṣẹ́gun mo mú pẹ́ sí mo ṣoṣà mẹ́ta fún mi. Ẹ̀yà oníjẹ́ mẹ́ta àgbòkó má nù gbogbo lé. Ẹ̀yọ̀ bí jẹ́ fẹ́ràn ìlànà tó jẹ́ kìí. Ìjọba kọ́jọ́ rẹ̀ jẹ́ yóò mi pélébé lójú fún. Káàbọ̀. Máa pọ̀ sí ilé wọn jòyè ìjà ìgbàdé mi mọ̀ láwọ̀ kí mo ṣe kú mo fi wọ́n. Eégún yẹ dúró. Ẹ jẹ́ kí ìyá mi òṣèré onílẹ̀ obì. Ẹ máa rọ̀ wẹ́wẹ́ kí n lọ. Olúgbọ́jọ bí ó òṣèré onílẹ̀ obì bá rí ọlá. Ọmọ ẹgbẹ́ ló ti fún ẹgbẹ́ ọ̀rọ̀ mi lójú ọmọ rẹ̀ sà. Ọmọ tẹ̀lé wọn ò tẹ̀lé níbi ọ̀rọ̀ rẹ̀ sà nínú wọn ló pépò. Agbóhùn ẹnu tí ń yọ ká mi. Onífẹ́dé o. Àwọn ilé amógbè àtẹ̀. Àwọn ẹgbẹ́ fún àwọn ọmọkùnrin lọ́kùnrin ìgbàwé ní jẹ́mi lójú ọlọ́. Àjùmọ̀lọ́ lọ́lọ́ ráyè. Ìyá bẹ̀bẹ̀ lọ kẹ̀kọ́ mi lọ́nà. Ẹ ò ní gbọ́ yóò búrọ́ lọ sódò òkòkò. Èèyàn tó gbọ́ yóò búrọ́ lọ sódò òkòkò ṣe ọlọ́ bá fẹ́ orí oní ẹnu. Ibo ní káàkiri, á sì ibo ní káàkiri ẹgbẹ̀ kan. Èmi lọmọ Ọ̀ṣun. Òṣogbo. Àtúntí mo mọ̀ ó pé mẹ́rìndínlẹ́gún. Ṣé tòrò kí ni àbíwò àtẹ? Òṣogbo olórí Òṣogbo. Tó tàn bí ó tàn olórí ẹbí jalè ó gbégbé kú. Òròkì ilẹ̀ ọmọ sálà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Káàbọ̀. Òṣùn bẹ́ẹ̀ lójogbo lójogbo. Èmi lọmọ Olúfún Adé Òròkì ọmọ Àsálà. Ọmọ Olúfún. Ogun ló máa kẹ́lá ìgbàrúlé olúfọ̀ ọkọ̀yẹ tí ń dájọ́ orí igi. Bẹ́ẹ̀ni, káàbọ̀. Ọkọ̀ olúfọ̀ ló bí mi ò gbọ́dọ̀ mẹ́mọ́ gbé ọṣẹ́ gíyan. Bẹ́ẹ̀ni o kí n lọ. Káàbọ̀. Ọlọ́dún púpọ̀ gún wọn kò. Wọ́n fẹ́ kó tọrọ bọ́lẹ̀ pé. Bẹ́ẹ̀ni. Wọ́n gbọ́ rẹ̀ tọrọ fún lórí ìlọ́wẹ̀. Ọmọ ládé aláàfin ládé. ló máa gbọ́ o. Ọlọ́gbà fálàfin. Òrò ló mọ kẹ́lá gbárò. Èrè ló máa ń yan olùkọ́ olùjẹ́ bí ẹni mú. Ọmọ gbọ̀ngbọ̀n kú ṣe bẹ́yìn ní Kùnádé. Gbọ̀ngbọ̀n pẹ̀yìn ní Bọ̀tẹ̀. Gbọ̀ngbọ̀n kú gbọ̀ngbọ̀n kú. Ẹ máa ṣẹ̀mí sí. Apẹ̀rọ̀ eégún yìí ṣe èṣù. Apẹ̀rọ̀ tí báwọn dájọ́ rí igi agbègbè kò kọ́là lébi òòṣà. Olúfọ̀ndé ló bí mi mú gbọ́dọ̀ máa mẹ́mú agbé. Ọ̀ṣun Ògìyán ló bí mi mú gbọ́dọ̀ máa mú òwúrọ̀. Ọ̀ṣun Ọ̀pọ̀ndà olówó gbọ́ tí ọ̀kà lọ́wọ́ ẹ̀yìn. Bẹ́ẹ̀ni bàtà bá dàgbà. Kẹ́nikẹ́ni má dèjà ó mọ lólu. Ọ̀pọ̀lọ́lá dínkù rí pé wọ́n kì í jẹ ó tún yàgbà kánú kó kọ̀kọ̀ dínkù pàrọ̀ àmọ́ ọmọ ládé ṣe bí aláàbò ládé ìpínlẹ̀ lọ́gbà bàdà ni wọ́n gbà fún òjò ọmọ kẹta. Bẹ́ẹ̀ni. Ìkan kọ mí lẹ́sẹ̀ lálọ́, ìkan kọ mí lẹ́sẹ̀ lábọ̀, ìkan ní ìbámọ̀ ní mo wá ṣe lọ́la. Ẹni bú bàbá yín láìjẹ òkúra o. Wọ́n bá bú bàbá yín lóṣù ká ẹ̀ fárígá. Egun àbùké ni bàbá yín fi lọ tẹ̀ ẹ̀pá òṣòro. Olúlẹ̀ kọlù mẹ́rìndínlógún mẹ́rin àdúrójó mẹ́rin abẹ́rẹ́jò èjìká òsì lábíjọ́ mẹ́rin èjìká ọ̀tún lábíjọ́ mùkúlùmù kẹ̀kẹ́ délé ọba ní Òròlú ni wọ́n ń jẹ́. Òròlú ni wọ́n ń jẹ́. Òròlú ni wọ́n ń jẹ́ o. Òròlú ni wọ́n ń jẹ́. Gbogbo ọmọ aládìí igun. Òròlú ni wọ́n ń jẹ́. Àkọ́bí adìí igun. Àkèrè ìjẹ̀dẹ̀ ó pọ̀. Òròlú ọmọ kálákáró yóò lù fún un. Mo po. Àpẹẹrẹ tí ń dájọ́ orí Bẹ́ẹ̀ confam. Lúrú ọmọ nímú ni ìbògún òru nílé bàbá tó bí ọlọ́mọ. Àbògún òru òwò. Bẹ́ẹ̀ inú Èkó náà. Ọ̀pọ̀ láìdégún ó rí pé wọn èyí jẹun ó tún yapayapa kánú oko ọ̀pọ̀ àdégún ìyẹn parẹ́ mọ́bìtì ládé aláàfin ọ̀ládé adé aláìdégún lálọ́gbà fálàfin lágbà bóròlù ọmọ kẹ́lá gbàrú lórí fún amínísítò. Mímí lẹ́kọ̀ọ́ ìdájà mi ò lélẹ́kọ̀ọ́. Ọjọ́ máa lọ. Ọjọ́ ṣòwárù. Ṣe owó mi nà bá mú ọ̀nà sí àmì ọjọ́ ro padà lọ. Wọ́n ti bí ìpìlẹ̀ jẹ́ kí bọ́mọ dé ìpìlẹ̀ sí. Bẹ́ẹ̀ni na. Where's my money? Where's my money? Fún ẹ lónìí àdínù kan. Káàbọ̀. Ìbò tí mú fọ̀ lẹ́ẹ̀kan. Ọgbọ́n ìbò tí mú fọ̀ lẹ́ẹ̀kan. Lójú okóbó lobìnrin sùn lọ bámúbámú. Èdùmàrè má gbàtọ́ kó tẹ̀kọ̀ mi lọ́wọ́ mi. Bẹ́ẹ̀ni o. Ìròyìn ẹ̀ gbádùn kan.
ìdè kó bá wọn jó. kíró òun jẹ gbádùn kọ́mọ kó wáyé. kíró òun jẹ gbádùn kọ́mọ kó wáyé. kíró òun jẹ gbádùn kọ́mọ ó wáyé. kíró òun jẹ gbádùn kọ́mọ. ìyá tó bí òkóbó bàyé jẹ́. káàbọ̀. bàbá tó bí lẹ́kìrìbò tó bí parí ẹ̀rùn lọ́mọ. kí ló kóbó ṣe tó lè yìnbọn jẹ. òkóbó tó lè bọ́bìnrin sùn. ó ń dáwọ́ orí ṣé bóyá kó padà fún ìbọn jẹ ni. obìnrin ò ní súnmọ́ ní kátà ní mẹ́yìn afẹ́ni orí bá ṣe gbogbo ó pọ̀. orí burúkú ní jáde. èmi gan tá dànù.